Welcome to Masokumo Word and Prayer Message Class. Mo kí n káàbọ̀ sí kíláàsì ọ̀rọ̀ àti àdúrà Masokumo. Táàyè bá wà ẹ ṣe àmì Dáfídì ló rẹ́yìn Saul, yes or no, capital yes ni o. Ìwé Samuel kìíní chapter 31. Mo kéde ẹ̀ kí òòrùn oṣù yìí tó wọ̀, o máa rẹ́yìn òṣì, o máa rẹ́yìn ìṣẹ́, o máa rẹ́yìn ogun ayé àtogun ènìyàn tó ń jayé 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 lórúkọ Jésù àmín. Mò ń kà láti inú ìwé Ecclesiastes orí ìkẹwàá ẹsẹ̀ ìkọkàndínlógún ìpàdé rẹ̀ oníwàásù chapter 10 verse 19c. Owó sì ni ìdáhùn ohun gbogbo, money answereth all things. Kábíyèsí Ọlọ́run. Èmi kọ́ ló sọ bẹ́ẹ̀ o, Bible ló sọ bẹ́ẹ̀ pé owó kú di ego, ó wí ó ohun tí a fi ń wá ohun gbogbo, ó ní ìdáhùn ohun gbogbo. Inú ẹsẹ̀ Bíbélì yìí ni a ti ń kọ́ ẹ̀kọ́ mìíràn. Inú ẹsẹ̀ Bíbélì ni he that sent me, Ọlọ́run Masokumo, ọ̀rẹ́ tí kìí dalẹ̀ ọlọ́jọ́ gbogbo of ọjọ́ gbogbo ló ti fi Masokumo Word and Prayer Message ilé ìrànmí sí ẹ̀yin tó tún ní àǹfààní láti wá sí kíláàsì ní sáà yìí. Ilé tí àkórí ẹ̀ jẹ́ if there is no money, tí kò bá sí owó. Series 3 ní eléyìí. Case study wa níbí ni Amnoni ọ̀rẹ́ Jonadabu. A máa kọ́ ẹ̀kọ́ yẹn láti ní ìwé Samuel kejì chapter 13 verse 3. Ìwé Samuel kejì orí ìkẹtàlá ẹsẹ̀ ìkẹta rẹ̀. Ṣùgbọ́n Amnoni ní ọ̀rẹ́ kan, orúkọ rẹ̀ a sì máa jẹ́ Jonadabu ọmọ Ṣimei ẹ̀gbọ́n Dáfídì. Jonadabu sì jẹ́ alárékérekè ènìyàn gidigidi. Kábíyèsí Ọlọ́run. Báíbù parí ẹ̀ ó sọ dímọ̀ pé ó jẹ́ alárékérekè ènìyàn lásán kọ́, gidigidi. Ibi tí a ti ń kọ́ ẹ̀kọ́ ní sàyírì. Jonadabu jẹ́ ọ̀rẹ́ fún Amnoni. Ohun tí Amnoni fẹ́ ṣe nípasẹ̀ ọ̀rẹ́ ẹ̀ ó padà rí sí nípasẹ̀ ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn ìmọ̀ràn Jonadabu. Mo sì ń bọ̀ nbẹ̀. Series 3 ní eléyìí. Tí ò bá sí owó, if there is no money, kí ló náà tó máa tó kàn tó máa tó ṣẹlẹ̀? Ó ní pé o ò ní lọ́rẹ̀ẹ́, you will not have friends if there is no money. Nígbà míì kì í ṣe pé ìwà, kì í ṣe bí àìṣe mi ní ó dá, ìwà mi ní ó dá, òun náà ni mi ṣe lọ́rẹ̀ẹ́, lọ́rẹ́ ò ṣe wá mi rárá. Tí ò bá sí àti láàwí ohun téèyàn fi ń ṣe ayé, owó, téèyàn ò rí nǹkan míì ná mọ́wó, gẹ́gẹ́ bí ìwé aláwọ̀ iye mi ṣe sọ, èèyàn ò ní lọ́rẹ̀ẹ́ o. Níbi ìwé aláwọ̀ iye mi sọ pé àgùntàn tó bá bá járìn á jẹ̀gbẹ́, ewúrẹ́ tó bá bá járìn ó máa padà jẹ ìpọ́ṣù. Mo ti study ewúrẹ́ rí, mo rí kó ṣẹlẹ̀ àtajá. Àtọ̀ sí yẹn ìwé aláwọ̀ iye mi tún sọ mi, ó ní ọ̀rẹ́ kì í yọ̀rẹ́, akóbá ni kì í yára wọn. Jonadabu yìí ó fún Amnoni ní ìmọ̀ràn. Ṣé ìwé aláwọ̀ iye mi sọ pé ẹni tí a kọ́ níkà tó gbà ó ti ní tinú ẹni tó fẹ́ ṣe ni o. N tí Amnoni fẹ́ ṣe nínú ẹ̀, ọ̀rọ̀ English àmì ṣe pé whatever get your attention will get you. Àbúrò ẹ̀ obìnrin Tamari ló fẹ́ bá lò pọ̀. Ó wá sọ létí Jonadabu jẹ́ pé Bible sọ pé alárékérekè ènìyàn gidigidi lòun, pé mo fẹ́ bá àbúrò mi dàpọ̀ nǹkan burúkú. Òun ló wá kọ́ lọ́gbọ́n pé sọ fún dáàdi yín ọba àti Dáfídì pé ara ẹ̀ le, ó síkì, kábúrò ẹ̀ wá tọ́jú ẹ̀, á ní kó wá. Àbúrò ẹ̀ wá báyìí ó kì í mọ́lẹ̀ ni ó fipá bá lò pọ̀. Yes, ọ̀rẹ́ nípasẹ̀ ọ̀rẹ́ èròǹgbà ìburúkú ọkàn Amnoni ó wá sí ìmúṣẹ o. Ìwé Òwe 19 verse 4 ó sọ bímọ pé ó ní ọrọ̀ fa ọ̀rẹ́ púpọ̀, ṣùgbọ́n tálákà di ẹni tí a yà kúrò lọ́dọ̀ àwọn aládùúgbò rẹ̀. Jẹ́ kí n ṣàlàyé ẹ̀ ní ipa méjì, torí pé ìwé aláwọ̀ yẹn sọ pé méjì lẹ̀kùn bí òsínú àṣetà o. English teacher mi sọ pé friendship is choice. Tó bá jẹ́ pé wo tó ní àǹfààní láti wá sí kíláàsì yìí, ó jẹ́ni tó ní àti láàwí lọ́wọ́, owó ń bẹ lọ́wọ́ ẹ̀, dẹ́ ń ṣe àlàyé díẹ̀ pẹ̀lú àkókò tí a ní yìí. Àwọn tó jẹ́ pé wọ́n jẹ́ aláìní tálákà tí wọ́n lówó poor, they would like to become your friend. Kí ló dé tá fẹ́ jẹ́ ọ̀rẹ́? Wọ́n fẹ́ di olówó bíi tiẹ̀ ní. O lé wọn, o fẹ́ rí wọn, wọ́n àfẹ́ rí wọn, wọ́n á sì máa wá torí pé àwọn náà fẹ́ kúrò lẹ́gbẹ́ olòṣì, wọ́n fẹ́ kúrò ní poor people's club, wọ́n fẹ́ dàbí tiẹ̀. Ìkejì, wọ́n ti rí i pé ìwọ tó ní lọ́wọ́ yìí ó máa jẹ́ blessing, ìbùkún ló máa jẹ́ fún wọn financially, materially. Pàápàá ńgbà tán bá nílò ẹ, wọ́n mọ̀ pé ó wà ń bẹ̀ fún àwọn. Ìkẹta wá ni pé àwọn tó jẹ́ olówó bíi tiẹ̀ náà wọ́n á fẹ́ ṣọ̀rẹ́ ẹ. Kí ló dé? Mind kan lẹ ní, èrò kan lẹ máa ní, thinking kan lẹ máa ní, ìwà yín, ìṣe yín ó máa dọ́gba. Àti pẹ̀lú you will be help to each other nígbà tí ó bá yẹ. Ẹ wo Jonadabu bó ṣe ran Amnoni lọ́wọ́ láti mú ìpín búburú, èrò búburú ọkọ ẹ̀ láti mú wá sí ìmúṣẹ, ni olówó fi máa ṣe ọ̀rẹ́ ìwọ náà tó lówó. Bible sọ pé ó ní ọrọ̀ fa ọ̀rẹ́ púpọ̀. Ẹ wá rí ipa bí ẹ̀ 19 ìwé wo yẹn. Ó ní ṣùgbọ́n tálákà di ẹni tí a yà sílẹ̀, àwọn èèyàn avoid ẹ̀, wọ́n bá ṣọ̀rẹ́ ní àdúgbò ẹ̀. Jẹ́ kí n sọ díẹ̀ nípa ẹ̀. Tó o bá jẹ́ ẹni tí ò ní, àwọn tó jẹ́ ẹni tó lówó gan, wọ́n máa fẹ́ yàgò fún ẹ, they would like to avoid you. Kí ló dé tí wọ́n á fẹ́ yàgò fún ẹ? Wọ́n mọ̀ pé
wàá máa béèrè, you always ask from them, you always collect from them. wàá dàbí bọ́dì àdẹ̀gà fún wọn, wọn máa gbọ́ máa yẹra o. èyí tí yóò bá yẹra nu wọn tó dúró tiẹ̀ tó orí tó ń pè tó ń dẹ lóhùn, a jẹ́ pé ẹni àyànmọ́ tí Ọlọ́run náà sí ẹ̀nìyàn o. mo nírú wọn o, ìwọ náà nírú wọn o. ṣùgbọ́n ọ̀pọ̀ olówó bẹ́ẹ̀ pé ò ní, wọ́n yàgò fún ẹ. ìkejì, àwọn olówó yìí wọ́n mọ̀ pé ò há di value sí ayé àwọn, ò há di value sí status wọn, ò há di value sí wealth wọn. yàgò fún, má jẹ́ àbáṣe o. ìkẹta, English teacher mi sọ pé association determines destination. poor people tí wọn ní bí ti ẹgbẹ́ òní fẹ́ bá rìn, kí nìdí ẹ̀? wọ́n fẹ́ kúrò lẹ́gbẹ́ olòṣì, wọ́n fẹ́ kúrò lẹ́gbẹ́ aláìní, àwọn kan fẹ́ dẹni tó ní. ìkejì, wọ́n ti wá study pé you can't give what you don't have. kí ló máa wá jẹ́ kán bá ẹ rìn nígbà tó jẹ́ pé àwọn náà ò tí ì ní. tí yóò bá sí owó, if there is no money, ohun kẹta nìyẹn pé o ò ní lọ́rẹ̀ẹ́, you will not have friends. jẹ́ n parí ẹ̀ báyìí, olówó láyé mọ̀, yes or no, capital yes lẹ́yìn náà mú, èmi náà mú, torí pé gbogbo èèyàn la máa kí bàbá olówó ìyá olówó ni wọ́n á mọ̀, wọ́n bá tán tẹ́lẹ̀ ọmọ tẹ́lẹ̀ o. jẹ́ n parí ẹ̀ pẹ̀lú ọ̀rọ̀ English àmì tó sọ pé poverty is not blood issue but mind issue. ìwọ náà gbọ́dọ̀ nílò pé o máa lówó, bẹ́ẹ̀ mi náà ṣe máa ní. kì í ṣẹ̀ṣẹ̀, Bible sọ fún wa pé owó sì ni ìdáhùn ohun gbogbo. ìfẹ́ owó ni Bíbélì tako, 1 Timothy 6. níní owó kì í ṣe ẹ̀ṣẹ̀, torí pé ìdáhùn ohun gbogbo ni Bíbélì pé yes or no, capital yes. jẹ́ kí n fi lẹ́bẹ̀ẹ́ ẹ kú ojú náà fún series 4, if there is no money, tí kò bá sí owó. má gbàgbé o case study wa bí ni pé Jonadabu ó jí ọ̀rẹ́ Amnoni, olówó sọ̀rọ̀ lówó, òtòṣì àwọn náà máa ń sá fún òtòṣì bí tiwọn, wọ́n á fẹ́ wọ́n á yàn láti ṣọ̀rọ̀ lówó. jẹ́ n fi lẹ̀ kálọ̀ gbọ́dọ̀ táàyè bá wà ẹ ṣe àmì. oore tí yóò ṣẹlẹ̀ rí ní Israeli, ó torí àwọn ọmọbìnrin 5 Sẹ́lófíálì bẹ̀rẹ̀, yes or no, capital yes. gbogbo ẹni tó ráyè sàmì, orí ẹ lò sí. ìṣẹ́ máa ti tán nínú ẹbí bàbá àtìyá ẹ kí òòrùn oṣù yìí tó wọ̀ lórúkọ Jésù, àmín. ìkejì, agbára láti ní owó àti ọrọ̀, ìdá sẹ́ńtìmì Ọlọ́run máa sọ fún àyàndá ẹ̀ fún ẹ o. kí òòrùn mẹ́sẹ̀gì yìí tó wọ̀, finally kí òòrùn ọdún yìí tó wọ̀, àga ìjókòó láàrin olówó àti ọlọ́rọ̀ èyí tó tọ́ sí ìwọ àti èmi, ìdá sẹ́ńtìmì Ọlọ́run máa sọ fún àyàndá ẹ̀ fún ẹ lórúkọ Jésù, àmín. àyàndá tèmi náà fún mi o, àmín. bí Ọlọ́run bá bùkún fún yín nípa mẹ́sẹ̀gì yìí, ẹ jẹ́ bùkún fún ẹlòmíràn, ẹ sọ fún ẹlòmíràn, ẹ share ẹ lọ sí tẹlifíṣàn wa Masokomo TV, àwọn mẹ́sẹ̀gì kún bẹ̀, ẹ subscribe. God bless you sir, God bless you ma. ẹ wo iṣẹ́ Àpọ́stélì 6:4, ọ̀rọ̀ Ọlọ́run àti àdúrà la fi rán àwa o. kò sí ẹni náà tí ọ̀rọ̀ Ọlọ́run àti àdúrà fẹ́ ṣe tiẹ̀ tì, nobody. kò sí ìdí ènìyàn o. bí Ọlọ́run bá bùkún fún ẹ nípa mẹ́sẹ̀gì yìí, jẹ́ bùkún fún ẹlòmíràn. ẹ wo ìfilọ̀ pàtàkì, admission sílé ẹ̀kọ́ Christ Matthias Bible College and Seminary àti bẹ̀rẹ̀ ìgbaniwọlé lọ́wọ́. oṣù yìí la máa wọlé. full time class wà, part time class wà, distance learning wà. a dẹ̀ ń kọ́ jíò ní àwọn Nicodemus class tí ò ní sẹ́ni kankan ìwọ́n ní class yẹn o, lédè ìbò àti èdè Yorùbá. bí a bá ní àǹfààní àti sọ̀rọ̀ lórí Yorùbá ní sọ̀rọ̀, iṣẹ́ ti yá náà nìyẹn o. BA Ọlọ́runtọ́lá ní orúkọ mi tí ayé mọ̀ sí Masokomo, láti orí òkè Masokomo Ògìjó, tàbí Christ Matthias Bible College and Seminary Ògìjó. bákan náà ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi ò jẹ́ bọ́dà 0805-605-5062 tàbí 0803-274-6913. Jésù Ọlọ́run Masokomo, ààyè ló wà,